HM World. This is HM World, where you get your latest news like news, updates, music updates, your latest videos. No be Nigeria only, you guys. Now for every year, that's the app for the whole world. So subscribe to this channel right now. I beg, subscribe. HM World. Atu ti de ba se nde o. Omo juri. Eto gangan ni. Eh, omo yin na ni babo kulu mi o ye pada o e ma bi mi rin pikin la tun gbe wa loni lori ohun ojuri orile ede wa Nigeria mo kin teso teso be si ni mo kin tologun tologun eyin egbon wa aburo wa awon ta julo àtàwọn táwa náà ń fojú sùn láti bá ọlọ́run kúkú gbà fún gbogbo wa àsìkò afẹ́rẹ́ yìí o kò ní yọwọ́ òdì sí wa lórí ètò lónìí ohun ojú rí ojú wa mọ̀ ti rí kódà ètò ìwà tún ti gbọ́ àbẹ́ẹ̀ gbọ́ ohun tó ń ṣẹlẹ̀ tá a gbọ́ lórílẹ̀‐èdè wa ọ̀la ẹ̀fẹ́ ìparadà àfẹ́jú orúkọ tuntun nàìjíríà kó wá di united africa republic ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ ni ló yẹ kó rí ẹ̀yin èèyàn mi nílé pẹ̀lú ohun gbogbo tá à ń là kọjá pẹ̀lú ohun gbogbo akitiyan àwọn ìjọba wa wọ́n ṣe ń jù sọ́tún tán ń jù sósì tán ń mu bíi kókún bíi kótó tán ń gbìyànjú ẹ gbọ́ tá a bá pa orúkọ wa tá a jẹ́ orúkọ tuntun united africa republic ṣé gbogbo ohun tá à ń là kọjá ṣé yóò lọ sínú òkun ìgbàgbé ni tá a ní rí wọn mọ́ torí ọ̀rọ̀ ohun ò tiẹ̀ wá fi gbogbo ara yé mi ohun ojú rí orúkọ tuntun ohun tá a wà lọ́wọ́ mo wá wò ó mo wo sàkún ọ̀rọ̀ lọ mo wò ó bọ̀ orúkọ tuntun ṣé yóò gbà wá bí ṣé yóò tún ṣe àfi kí elédùwà gbà wá o ẹ gbọ́ kí la rò pé a lè ṣe kí ni èròǹgbà tẹ̀yìn gan lórí orúkọ tuntun yìí orúkọ tuntun dáa kán fi pè wá ṣùgbọ́n tán bá forúkọ tuntun pè wá tán sáwa gan fúnra wa gan sáà jẹ́ èèyàn tuntun náà orúkọ tuntun ó dùn láti jẹ́ àfi kọ́ lọ ń sànù wa ètò wà nù wa kọ́ united african republic ó dùn ún bọ̀ ṣùgbọ́n tá a bá jẹ tán ìjáwa gan fúnra wa sáwa united yìí kó mọ̀ wá jẹ́ pé ibi tá a fẹ́ àbí ohun tá a fẹ́ jẹ́ ó náà láti padà wá sọ́ra wà ẹ̀sìn jẹ́ àrò dáadáa ká mọ̀ bá a fi ọ̀nà lẹ̀ ká mọ̀ bá sínú igbó orúkọ tuntun orúkọ tuntun àfikọ́ ló ń sàánú wa wo orí ọ̀tọ̀ náà la sì wá o ohun ojú rí ohun ojú rí ànísì sọ lọ́lọ́ elédùmarè ọba bá a ṣe ń sọ ọlọ́mọ fún wa sọ bá a sì ṣe ń wí yóò mọ dùn létí tẹ̀yìn náà wo àwọn àyè kan wà níbi ìsàlẹ̀ fídíò tẹ́ ń wò yìí
ohun tẹ́yìn náà bá rò gẹ́gẹ́ bí ọmọ nàìjíríà rere mùtúmùwà ẹ fi ránṣẹ́ sí wa ẹ já jọ rò ó ẹ já jọ sọ a mọ̀ pé ó dá o nàìjíríà á gòkè ọkàn owó sì balẹ̀ ẹ ṣe o àbókòlò òkè iná. HMWorld, this is HMWorld, where you get your latest news like news, updates, music updates, your latest videos. No be Nigeria only, you guys. Now for everywhere, that's what they happen for the whole world. So subscribe to this channel right now. I beg, subscribe.